ṣe rí àwọn méjèèjì bàbá yín lọ lónìí ọ̀rẹ́ yín ni bàbá mi bàbá yín ọ̀rẹ́ mi ni bàbá yín ìtí bàbá ò lè ṣe màá ṣe fún yín màá ṣe bí bàbá fún yín màá ṣe bí ìyá fún yín ẹ̀yin èèyàn sọ pé kà mọ́ mo ti ṣèlérí wájú gbogbo èèyàn ìtí bàbá ò lè ṣe màá ṣe fún yín ọdọọdún àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni let's go there. ṣé oyè ló pe àbí má gboyè nìkan Débọ́lá. ó ti fẹnu kọ Débọ́lá Adékọ́lá. ó ti fẹnu kọ o. Oṣù Adékọ́lá. RP Ìyádóyin. ẹ̀dọ́ omi ló dájú bí. dáàdi máa ṣàbí. ṣé fúnbọ́ tí mo ní dájú bí ni. dáàdi wo fọ́ọ̀sì ẹlẹ́bù mo ṣe rédíò. fọ́ọ̀sì ẹlẹ́bù lọ́mọ dáàdi. méjì péré mo pè wọ́n. ọdún àtàdé lórí orí ta ẹ̀. mo gbé. bábà jàbù ẹ. ẹ sà dáàdi ọdún sà ẹ̀yin ní kẹ́ tọ́jú tèmi. ọmọ mi jí o. mọ́mí jí o. ògùn burúkú. yàda ìyàwó fadada mọ́mí dífọ̀. èyí ìjà mọ́mí dífọ̀. mọ́mí dífọ̀ ẹ jẹ́ ká mú láti nìyẹn. RP Ìyádóyin. She's the mama of the house. Give us. She's on her way. She's on her way, don't worry. kọ́bọ̀níà gbé ìkọ́bọ̀níà. Okay, ẹ fi ìlú gbé mọ́mí wa bọ̀. Mama o, mama o, mama o, Olúwa dá màmá sí fún wa. Mama o, mama o, Olúwa dá màmá sí fún wa. Ma the point, the beauty, she's coming on stage.